irú èyí ò wáyé rí kó ṣẹlẹ̀ rí o. Babalọ́jà kìíní lè ra tẹ́ gbọ́ tẹ́ wò tẹ́ ló gbóná tẹ́ ló lé ńlẹ̀. Pàpọ̀ bíládì máa da pákéjì rẹ̀ o. A ti gbé jáde kàṣàdà. Ó yá a gbé sókè. Gbàdáńgé yín lọ́wọ́ ẹ sì tún wà bọ̀ ká ẹ lọ mú sùúrù dáadáa ìbẹ̀rẹ̀ ẹja lámà o. Mo sẹ́ni tí mọ́ bí jáde o. Àbúrò onígbẹ̀yìn oore. Babalọ́jà pàkínní jáde ó tàtàtà. Ẹ ló lóyún lánàá ó kọjá bẹ́ẹ̀. Pàpọ̀ bíládì máa. Babalọ́jà pàkínní jáde. Ọsibítù lẹ́wà kẹsẹ̀ jẹ́jẹ́. Ọsibítù lẹ́wà kẹsẹ̀ jẹ́jẹ́. Wọ́n ní kẹ̀ mọ́ jà mọ́ o ẹ parí ga. Ọsibítù lẹ́wà kẹsẹ̀ jẹ́jẹ́. Ṣé ló lọ gbẹ̀yìn dépà aláìgbọ́? Ọsibítù lẹ́wà kẹsẹ̀ jẹ́jẹ́. Ẹ wá wo gẹ́gẹ́dẹ́ tó gbin nínú apá kejì yìí. Dápò kílẹ̀ ń ta gangan. Bàbá ti bí ọ̀tọ́ ìwọ dàgbà mínú o. Ọmọ pé ò ní wèrè lè rí. Mo mọ̀ sí ní sùúrù tó. Sùúrù tí mo ní ló fẹ́ sọ mí dàgọ̀ o. Mo káyí lọ́sẹ̀ wọlé Babalọ́jà ẹ̀dá sọ̀rọ̀ yìí o. YouTube báyìí o. Ẹ kílíkì lórí Àlùbáríkà TV kẹ́ ẹ̀rí ìrànwọ́ jábúrà ta.